Èjì rẹ̀ ara ìṣọ̀kan rẹ̀ dùn jọ bí ọmọdé. Èjì rẹ̀ ara ìṣọ̀kan rẹ̀ dùn jọ bí ọmọ akin. Ẹ̀dùn jọ bí ara ìṣọ̀kan ọmọ alápinni. Àtàrélólú Akẹ́yìndé gbẹ̀gbọ́n ẹ̀gbọ́n Ìdòwú Ògbó. Ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji o. Ọmọ Fọláṣadé arẹwà obìnrin. Aya Alápinni òpómúlérò mọ̀jà lẹ́kàn. Ọmọ amújẹmúta ọmọ bínú wọlé lóye. Òrónà ẹkùn ẹ̀yìn lọ́mọ bó lókòkò di wálé. Bó sì bó lókòkò di wálé. Kó kágbàdo kó kóṣù kó gbogbo ẹ̀ wálé. À ń lébọ̀ lẹ́yìn Jagunlabi ńlá iwájú. Ọmọ bínú kó ń jẹ sílẹ̀. Ọmọ bínú sùn sínú ìjà lọ. Ṣé báyìí lọ́mọ Ọ̀yọ́mọláàfin òjò pàṣẹkẹ̀ mádẹ ọmọ Àtìbà. Ọmọ òkò olóko gbòó. Ọmọ òpé wọ́n fà kó fọ́n falẹ̀. Àṣé kó lè bá dìjà kó lè bá dá pọn ni. Kọ́mọ bá ládéyẹrí lè róhùn jẹ. Ọmọ ládé Aláàfin ládé adé aládì ìkúnládì Fáláfin. Ọ̀yọ́ ládé wà a ò kó adé. Ají ṣe bí Ọ̀yọ́ là ń rí. Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnì kankan. Kọ́ ẹ̀hún ọba bá mi fọ̀hún kẹ́wọ̀n o. Adéyẹmí Lásìsì Alápinni. Ọkọ Fọláṣadé Florence màmá ìbejì. Ẹ̀sùn rẹ̀ sùn.